أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. صدق الله العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله محمد مصطفى وعلى سائر الأنبياء والرسل وعلى آله وصحابه وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهدي الى يوم القيامة بعد. أقبل فون اللهم بابا الله. الحمد لله. Adupe ni ekan si Alhamdulillah Awa pare opa pelu gulun Alhamdulillah Rabbil alamin Atoro opolopo ikege fun waswaju Nabi Muhammad Sallallahu alayhi wa sallam Adumu bua wa Nabi Olorun ti anji Olorun ba siwaju re layo ni kankan le ninu won Amen Ike Olorun ige Olorun koma je gbugbo awon ojise Olorun Amen Yonu Olorun koma je tawon saabe. Amen. Adugbe ni keni ti o fi ese le oju ona won. Awa be Olorun ba, Yonu Olorun ba ina, Olorun ti ko san lori awa na. Amen. Ti ko san lori awon aromodomo wa. Amen. Ika ba Nabi wole ola, isa sibe fun wa. Amen. Atukra ko abo. Akeyin na tem gbo wa, tem wa ko abo. Si de tuye to wa. الحلقة العلمية والتربوية والثقافية. الحلقة العلمية والتربوية والثقافية. يبقوا إما أسياوا مسلمين تمنا دوكو أتي لنا ريني بولا سيجيني ولون أتي لنا لجو أتي لنا كني أتي لنا لجو لني afe ya bara die komita anti nbo ke bayi so ma yi pe ipagbo yi a ma nko laju islam nibe a ma nko asa islam nibe yi ti afe ya si loni a ri nbe ime esin a ri nbe irinlana esin a ri nbe olaju ati asa esin ona ni pe ta ba wo de dasiko ta wa yi ege bi ilu ta wa lori ile aye ode oni a ri pe awon ti won je christian won morale won se popo sesin pe won fe se odun christmas ebe ko ni ben ti won pe ni ojo bi anabi isa alayhi salatu wassalam onibere wa le bere pe kin lo kan wa nbe ko so kini kin lo kan yin muslimi nbe awa fe fi nto kan wa nbe a fe fi soro leni Allahu akbar to ko Isa ibn Maryam rasuluna Allahu akbar nabiyuna oji se wa ni anabi wa ni kun se ani kan wa nigba ti anabi salam fe bere ise re ti olorun so di anabi olorun enikan lo ba anabi muhammad sallallahu alaihi wasallam oni ya rasulullah fama badi amurik allah ire anabi salam afe mo bo lo re se bere I was gonna afe mo bo lo re se bere anu wa dan oni ana da'watu abi ibrahim وبشاره اخي عيسى بن مريم ورؤيا رات امي اكو السلام انا بيلي من تن وي امي ني اولو با ليك اولا في سي غبا دعاء بابا مي اغبا ابراهيم ادعاء توتورو الله راتو كني ادعاء توتورو امي لون في سي غبا دعاء انا الله اكبر امي ني رود نو تي اوما يا مي عيسى تو فرايه
emi na wa ni ala ti mama mi la. Allahu akbar. Kini tu ma oro yi? Te ba lo wo sadu bakora ni aya wa ran 27. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل أولني إلى محمد صلى الله عليه وسلم لولي نتي إتان تي مبوي إتان تو تي دايني لابي بفون يي نيبا تي نبي إبراهيم أتي عمر إسماعيل تي مالينا غا ينا ني كابا ربنا تقبل منا أولا بالا با ولا سي كي ان لو شيشي nigba wa pari ise yi won akoju sawo olohun pe ire olohun se ta se ati pari e o awa nbe te wo gba lo wa innaka antas sami'ul alim won yo ba ile ti gbo adua bo ni mimo adua ta toro yi ni pe gbogbo n ta se ma dalu alaya lo wa nu e ko lodo muslimi ta ba pari ise ke loju se islam tabari se pere olohun gba lo wa ma dalu alaya na rabbana waj'alna muslimin lak iro na ba wa mejeji emi ato ma mi yi se wa ni muslimi fun re olohun olugbaba fun e wa mi zuriyatina ati inu awon aromodo ma wa ummatan muslimatan lak bani gbe ni laarin won ijo islam ijo ti o gbaba fun re olohun wa arina manasikana wa bi ma wa bi ko wa bu lati ma se haji wa yi wa tub alaina batuba wa innaka anta tawwabur rahim wo ma ti batuba eni rabbana wa ba'ath fihim rasulan minhum lo baba ni gbede le laarin won ojise nla kan yatlu alaihim ayati ti o ma ka oro re fun won wa yuallimuhumul kitaba wal hikma ti o ma ko ni ti olohun ati awon ofin ati awon ilana rere ati awon ilana toto wa yuzakkihim ti o ma sa fo mo won innaka antal azizul hakim wo lo ba bi oba to tobi oba ojogbon oba eto adua nu oni ana dawa tu abi ibrahim ngo lo fe gbadua yi o gbe muhammad de fun won o lo ni gbadua ta ba lo wo suratu saf ni aya elekefa ka tun gbo kin lo ba le ko la so ninu aya yi wa iz qala isa bin maryama ya bani israila inni rasulullahi ilaykum musaddiqa ola ya nabi ranti kini kan na nigbati isa maryam ti so ba yi pe inni rasulullahi ilaykum musaddiqa oni eyan omo bani israila emi ni ojise olohun ba tolorun ran si yin musaddiqan lima bayna yadayya min at-tawrat ti mo ngba ni ododo mo fe le fun pe iwe ododo ni iwe ti o ti so kale kin to de ta fun Musa ti se tawra wa mubashiran bi rasulin yati min ba'd ismihi ahmad ti mo se fun ni rodunu ojise nla kan ti nbo leyin mi to pe nu oko re na ni ahmad eri bi tan lonu anabi isa oja lori ahan wi pe ohun lo hun wa laarin Musa atanabi Muhammad sallallahu alaihi wasallam alayhi wassalatu wassalam le to fini rodunu ojise la kan ti nbo leyin mi o ko Ahmad nu ko anabi nu ana Muhammad sallallahu alaihi wasallam o lo so ni awon oruko osirisi o so ni Muhammad o so ni Ahmad eri unani Muzammil unani Mudaththir eri ati be lo na oruko eleyi lo ja mo wi pe ise ti a nabi o pare awon je tin ba bo Musa tin ba bo Isa tin ba bo to di die bi anabi wa Muhammad so je anabi wa muslimi be na la nabi Isa lo je anabi fa wa muslimi te ba tun wonu suratu shura ni aya eleketala a ri ngba to lo ba nsoro awon anabi ti won je oga nu awon anabi olohun ti won je marun oku won po nbe awon oga jan awon afan pe ni ul azmi na rusul shara alakum min ad-din ma wasa bihi nuha ola ba lo nse lo fun yin nu to nse lo fin fun anabi nuh walladhi awhayna ilayhi iru ida bi na sira anabi ati nuh kakana ni wa ma wasayna bihi ibrahim wa musa wa isa ida bi ibrahim da fun musa da fun isa kakana ni an aqimu ad-din wa la tatafarraqu unin fi egbe so lo ba duro e ma yapa nu e
كبر على المشركين ما تدعوهم اليه اولن تو بلا داون الاي غبغون تو نبي وان سي بي كي اومو لوبا لوكو سوسو كان غبي اسي لوجو اونا تا داون انا بي لو نبي سي اولن لو تو بلا داون الله يجتبي اليه من يشاء اولن ما سن تو ولي سالو سودو ري ويهدي اليه من ينيب اسما بن تو با وومن ان با تي با سودو لو لو مان تو سوجو اونا تي او تو الهي لا فري علي علاقه تو بين الانبياء والرسل العلاقه بين الانبياء والرسل اسبو دي مبي لاارين اوان نبي لا كان شي اولون با انو ايا يي اولون داكو نوح انو ايا يي اوداكو ابراهيم انو ايا يي اوداكو موسى انو ايا يي اوداكو عيسى انو ايا يي اوداكو محمد صلى الله عليه وسلم عليه الصلاه والسلام اوكوا بكوا اوكوا koda iya isa alayhi masallatu wassalam udi sura kalo mi so loruko suratu maryam suratu maryam quran chapter 19 quran ori kokade ni ogun eri udi di sura ni ta mo yi pe oro anabi yi so se kini se pataki si kan wa sugban bi ta ti wa yato onani ala aqidatu fi isa على عقيدة في نبي الله عيسى هناني إقبابو وا سيسا بداتي ياتون بداتي ياتون هناك عقيدة الإسلام في عيسى وهناك عقيدة المسيحية في عيسى عوام سنني إقبابو تانيسا نبي عيسى عوام تانيسا كريستان إقبابو تانيسا نبي عيسى بداتي ياتون bia ti kini bita ti yato re nbia ti wa yato lo wa nipo ju leyin na awon ti an je christian ti an gba pa lo mo leyin anabi isa won ma anabi isa to ba wa musu si ma gbugbe lo gba in ti olorun ba so npa isa fun wa inu we wa won le banu bible ati ma je mo lai lai ati ma je mo tutun fiti fiti bi oro anabi isa je je odo wa lo wa Allahu akbar turba lu kwani ngo lo fe royan lu kwani ni dhalikal kitab dhalikal kitab la rayba fihi hudal lil muttaqin ola riwo ni ko se meji nbe o ona ma lojo fa won olupayo olohun oko bere kaifa wulida isa kaifa e kaifa wulida isa bola se bi bola se gini bola se bi anabi isa kus bi ati le ba ju ni islam lo dite be se bi isa tori die awo ni bukata se bi ojo wo ni abi ati gini ani bukata se ojo wo ni won bi ani bo ni won se bi tori pa won jeje kristen na o mo bi an se bi won ati e mojo ti an bi kaluku nda ba ni kini wo muslimin da ara ila musi lodo an kristen na enu oko bi an se bi isa enu se kini enu oko lojo ti won ba na bi isa ati bi won se bi tori die era won kan won la won se christmas ta ba ni kini won ni we are kristen ẹ̀rọ ọ̀gá kọ́ àwọn òsè kírísímàsì wọn náà kírísẹ̀nà àwọn náà tó gbé àwọn òrí àkọọ́lẹ̀ fún àwọn òsè kẹ́ni àwọn òrí àkọọ́lẹ̀ fún kírísímàsì ṣíṣe kí ló wá kàn rẹ mùsùlùmí bẹ́ẹ̀ ọlọ́run ti parí ẹ̀ pé ìlàkóńdé inú kún wálíyà dí ọlọ́run ti parí ẹ̀ fún ẹ káwọn ọlọ́lẹ́sìn tiẹ̀ ṣùgbọ́n ẹ̀kọ́ mọ àwọn mùsùlùmí náà pé ọ̀rọ̀ ọjọ́ òbí ọ̀rọ̀ awuyewuye ni ọ̀rọ̀ ọjọ́ òbí ṣíṣe ọ̀rọ̀ awuyewuye ni lọ́dọ̀ àwọn mùsùlùmí lọ́dọ̀ àwọn mùsùlùmí tó bẹ́ẹ̀ lọ́rọ̀ ọjọ́ àbí ànábì mọ́dì nàbì àti sọ́rí kọjá ìbẹ̀nù àfà tí wọ́n fara mọ́ bẹ́ẹ̀nù àfà tí wọ́n fara mọ́ ọjọ́ òbí ànábì gangan nù ànábì tiwa gangan kí láwà torí ànábì mi tó lọ ń gbèdé nínú ọ̀dọ̀ àwọn mi tó lọ ń pè lánàbì tiwa náà ṣùgbọ́n kan wọ́n jà wá lọ ó sì kíní ó kàn wọ́n jà wá lọ tó bá wọn lẹ́ra wọn mọ́ pátápátá àwa fi sínú òǹkà àwọn ànábì ọlọ́run tọrọ ran sáyé
to na si fe se anabi wa rinle ta nabi wa na si gba ni asiwaju bo ti re koja lo ko n to de ise ti o je gulu wa pari to si tun wa nu akole ana Muhammad pe gal kama to de o n pada bo to bo wa pada de menu akole pe o pada je omo leyan ana Muhammad sallallahu alaihi wasallam ti o ruju rara won wa sojo bi isa won sojo isa kokan o ko se kini kokan iwa muslimi odun ti re muslimi ni odun meje abi meta na ni ti ara ko le fun odun leya ati odun kini odun tunu atojo jima gudwan lo ko so odun mi ma ti muslima yo so fun je mo pon je mo mu to ba tun so odun mi leyin o sa dada le ko se kini o nse adada le ni to ba tun so odun mi leyin meta yi turbi ko sodun mi to la kole ma to yanju to dide leyi ki wa ni akida wa muslimi ni pa nabi isa alayhi assalam ka to lori bu la se bi akoko hadith kan be ti u bada bin so mi to gba wa oni anbi so yi pe man shaida an la ilaha illallah wahdahu la sharika lahu un gbogbo eni keni to ba le jeri wi pe ko se ona oba mi ta gbodo ma sin to le so ka fun ni ijosin ju olorun ba kan sulo ko sin ni orogun wa anna muhammadan abduhu wa rasuluhu to se jeri pe ana muhammad ero oloba ni so sere ni se wa ana isa abdullah to gba isa pe isa o mamariam eru olorun ni wa rasuluhu ojise re sini bakana wa kalimatuhu ati pe gbolohun olorun ba ni anabi isa ije alqaha ila maryam ti o so si ara maryam wa rumin o tun je emi latodo olorun ba wa eno ba ti je ri gbogbo tan so yi wana le jannata haqqan to igbagbe ale janna ododo ni wanara haqqan to igbagbe na ododo ni adkhalahu allahu li janna olo firu eni be wa li janna ala ma kana min al amal ni odi won ba se ni se imam bukhari imam muslim ba di se wa akida wan kila akida wa muslimin ba isa annahu abdullah pekini erusin olohun ni wa rasuluhu jise olohun ba ni se wa kalimatuhu alqaa ila maryam oro olohun ni tolohun ju sara maryam wa ruminu o si je miye la to do olohun allah akbar kujban lo ko se kini kujibe lo kujban lo no lo do awon christian ami gbagbe omo olohun ni olohun ba fe ran araye o fe ma bibi inu es gani o fe na se se aye kale ba ni ye ani pe kun abe ko ni be ni awon pe ni omo olohun awon gboro pe be awon pe ni eketa olohun olohun baba olohun ma olohun emi mimo lodo ti awon gboro wi be musulmi o se gani gboro wi be gboro wi be iyen na pe ni athaluthu al muqaddas 3-1 trinity Allah Olorun baba Olorun omo Olorun emi mimo awo godo wi be awon tun gba wi pe al khatiatu al asliya ese ipile ese ti baba wa adam da isalo wa koko le ko fun ese wa oko fun ese wa Allah akbar yen na npe ni alfida ifidi ifiparo wa paro eri won tun gba yi pe al khalas wan najad oni olugbala salvation gbogbo eleyi ina ni ade okan awon christian ati bebe lo nipa na bisa lodo ta muslimi bisa de kan wa ka wa so bo ne se bi ti o tele banu we ka fe nu alukwani kere Quran chapter 19 surah maryam
aya 16 ebo toloba so wazkur fil kitab maryam oloba ni re ani muhammad rati rawon ye leti inu ti oloba itan iru oloba wa kan lobirin ti se maryam idhin tabadat min ahliha makana sharqiya igba to yera fohun ara ile re si abala ibuyorun fattakhadhat min dunihim hijaba o wa ni bi to ti ko fara re pelu gaga fa arsalna ilayha ruhana bala wa ran mi ye wa si ti se jibril ruhana nbe yen jibril ka jibril awa ran si arabirin yi fatamassala laha basharan sawiya o wa yo si arabirin yi ni omo niyan ni odo labara to do sam to yosi ni bi to wa bi o si wa re njo na lohun ke ba won afon tan si so o wa ni oho to fe we qalat inni a'udhu birrahmani mink bo se ri ti o yosi labara gege bi obirin rere hun dia rere to parama eruba ai o so ba yi pe o wo olodun ba laanu ni abo ko ninu aburu wo en to yosi mi yi in kunta taqiya to ba je olupayo olodun mo fe ko takete sibi mi fe ri e awon afa kan tu ba yen afa kan so po kunrin kan be ni ilu won jo la n pe teki ti ma ba obin seseku se pe to pe teki ba ni jina simi o eri na qala innama ana rasul rabbik maleka wa dalon gbogbo n to n ro yen ko emi to n wo yi ojise olohun oba re ni mo je si e li ahabaraki gulaman zakiya olohun ki wa fun olomo rere ki wa fun ni omokunrin to jo omo daada omo to mo toni ti e so ma buku qalat anna yakunu li gulam o wa so ah bo mo so ba bi mo walam yamsasni bashar eda kan ofo kan mi ri eda kan ori oho mi ri lokun mo wa digbidigbi bi omo gese ma wa nijo aba ti bi walam akubagiya yesi si asewo allah akbar bo mo ba be bi mo bo ba ro mo qala kadhaliki qala rabbuki huwa alayya hayyin aroye ni gbogbo ton wi aroye ni allah akbar awawi ni olorun ba ntoran mi n to ni wi fun eniyan iyen sere olorun ba niyan kere oro to rorun ni ti o ti e daun laamu rara ko we ki ga gbe gbe ko mo jade lara re ko si to le nbe wal najalahu ayatan lin nas wa rahmatan minna ati pe omo da nso yi a fe ki omo je ami ko to kini ko je ami fo mo ede niyan pe a siru eleyi ri a fe fi bibi omo yi si ami fo mo ede niyan ko se ma tun je ike wa ladado olodun ba wa fun re arabirin yi wa kana amran maqdiya oro to de oro ta ti pari ni oro ti o na so si ni ko se kini ko la so si ko la so si won ni be ni malaika jibril lo ba wo bi abiya maryam lo fe si o se fe mi yi si lara ni o kan lo doyun ni Allah. O ko se kini? O lo doyun. Ibale sin ben die. Allahu akbar. Nke ko mbale die. Na. Fa hamalathu fantabazat bihi makana qasiya. Woni bayi ona lo di wi pe o loyun e. Bi en se loyun. Won lo ba jina si odo awon ara ile e takete si won. Fa ajaa al-makhad ila jiz'in naqlan woni gba to wa se pe oyun wa to bi ni maryam wa lo si digi dabidun na qalat ya laytani mittu qabla hada ngba to wa mo ni o ma se o kilo de tin ti ku ko to dojo oni nigba ti bi o ma se ma mu obin se mu to bi na kare o ti oke oke ah kilo de inira ipo tin ti ku ko to jode oni wa kuntun asyamma siya kinje ti o ti gbagbe kinje ni gbagbe patapata farada min tahtiha alla tahzani olola wa ke pe lati sale pe ma banuje
kọ́rìjà alárọ̀bù kì tàtàkì sàríyà. Wọ́n náà bá lè kọ́ lá òfìsí abẹ́ gítọ́ wà yẹn omi odò bẹ́ẹ̀bẹ́. Wàhù sí ilẹ̀ ìkà bí jìzì ìnàkúlẹ̀. Wọ́n sá mígi, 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 mọ́ mígi dàbí dùn yẹn. Wọ́n sé kí ni? Mọ́ mígi dàbí dùn yẹn. Lẹ́fì rí gbà mí ń bẹ lọ́dọ̀ àwọn oníwà ìṣògbólódé tó bí n bá fẹ́ bímọ, wọ́n ní kọ́ máa ṣe exercise. Kọ́ máa lè bá àwọn wá wọ́rọ́wọ́. Ọlọ́kọ́ máa mi gi dàbí dùn ọlọ́dún fún ní ṣeéṣe. Tùsá kíkọ́ ààrẹ ikì rúkọ bá jà ní ìyá. Igi sí rè é ọgbẹ́tẹ́lẹ̀ ọkàn dípẹ́ àwọn èso igi dàbí dùn tútù ọkàn jáde látòkè ni. Fakuli wa ṣọ́bí wa kọ́rù àyínà. Ọlọ́run ní máa jẹ, máa ṣẹ́kẹ́ ni, máa jẹ dàbí dùn. Inú nǹkan tí aboyún máa jẹ tí tètè fi bímọ ni ọlọ́run máa jẹ, kò sì mú omi tanikọ́ máa mú a fi ọmọ yìí sójú tòun fún ẹ ni. Fa ima tọrọ yìí ńgá mi náà lè bá ṣàrí àhádá. Tó bá wá rí ẹnì kankan náà ọmọ ẹ̀dẹ́ ni àtọ́ fẹ́ wá bí ẹlẹ́rìí ń bọ̀ ọmọ ti wá. Fakúlì ìnìyàn dàtúlì rahman sọ́ọ́mà. Sọ́mọ́ yìí pé mo ti ṣèlérí fún ọlọ́ọ̀bá láàánú pé mi ò ní bẹ́ẹ̀ni kankan sọ̀rọ̀. Allah mo ṣe kíni? Mi ò ní bẹ́ẹ̀ni kankan sọ̀rọ̀. Fàlà ni ò kẹ́lí máa lè yáwó máa ń ṣe yá. Alẹ́ dá ọlọ́run kan mi ní bá sọ̀rọ̀ lẹ́nìí. Fa atat bihi qaumaha tahmilu. Tó bá gbọ́mọdé wá bá wọn àyàn rẹ̀ ọmọ tí wọn mọ bó ló ṣe kíni? Bó ló ṣe jẹ́. Kọ́lù ya Màrìyámù lákọ́rọ́ ìjì ti ṣe àwọn fàríyà. Wọ́n ní Ramadan àmì nǹkan búrò gbédè yìí, abúrò gbédè yìí. Ya ukhta Harun. Ìrọ́mọ ya Harun. Má kàní àbúkì múra sáwọ́ ìhun wa máa kàní ọmọ kí bàgíyà. Bàbá rẹ̀ ṣe ní burúkú sọ sí náà, ìyá rẹ̀ ṣe pàṣágà, ń bolo ti wá rí ọmọkọ́mọ ni wọ́yì. Ń bolo ti wá rọ̀ mọ́. Fàṣárọ̀t ilẹ̀ yìí. Tó bá tọ́ kọ́lù kẹ́yìn fanu kẹ́lí mú máa ń kẹ́rẹ́ fílmù àrí sọ bí yá. Ní a bá tún sọ wípé bó láti bọ́ ọmọ orí ìtẹ́ sọ̀rọ̀. Ọmọ orí ìtẹ́ bá dáhùn. Ọmọ orí ìtẹ́ kí ni? Ọmọ orí ìtẹ́ dáhùn. Ìní Abdullọ. Ọ̀rẹ́ ìní Abdullọ. Èmi ẹ̀rọ ọlọ́run mo ṣe o. Ẹ̀rọ ọlọ́run kí ni? Ẹ̀rọ ọlọ́run ni mí. Àtàní àlìkítà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí ọlọ́run fún mi tí a. Wàjà ọ̀la ni nàbí yá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí ànábì ọlọ́ba ni mí. Wàjà ọ̀la ni mo bá ọ̀rọ̀ ká. Ọlọ́ba ṣe mí lẹ́ni àlùbáríkà. Àyínà máa kún. Gbogbo ohun tí n bá ti dé àlùbáríkà bẹ́ẹ̀. Wà ó sọ ni bí sọ́dà. Ó jẹ́ ọlọ́run bá fún mi ní irun. Wà zẹ̀kà. Ó fún mi ní sàkà. Máa dùn tó kókò ní bàbá bí wàlìdá tí. Wà bá rán bí wàlìdá tí. Ọlọ́run ṣe mí lọ́mọ rẹ fún ìyá mi. Wàlá mi ẹ jẹ́ àní ìjàmbá ọ̀rọ̀ ṣàkè yá. Kò ṣe mí lọ́ máa dàdúró olórí ìbúrú mi sọmọ olórí ìbúrú ọmọ rẹ ni mí. Wàsálà mọ́ alẹ́ yẹ yẹ o máa wùlí. Alọ́ ọlọ́kọ̀ máa ń bẹ fún mi jọ tí wọ́n bí mi. Wàyá o máa àmú. Njọ́ tí bá tún kú ọlọ ọlọ́run. Wàyá o máa ubẹ̀ àṣù ayá. Njọ́ tó máa gbé dìde jíjẹ àlàyé ọlọ ọlọ́run fẹ́ pé kò ní kúkú oró. Kò sí kíni? Ní kúkú oró. Kò sóde àgbélébùnú. Ó ní ọlọ ọlọ́run kọ́ máa jẹ́ tèmi lọ́jọ́ tí wọ́n bí mi. Ọlọ ọlọ́run kọ́ máa jẹ́ tèmi njọ́ tí ń kú. Màá sẹ̀mí àlàáfíà, màá kúkú àlàáfíà. Ọlọ́run kọ́ máa jẹ́ tèmi njọ́ tí wọ́n ọlọ́run tún gbé mi dìde. Dálíkà ìṣá bínú máa wíyá. Tẹ́ ẹ bá mọ gbogbo ohun tá à ń sọ yìí látòkè délẹ̀, ẹ ti ń sọ̀rọ̀ tí ń bá yín sọ̀rọ̀. Dálíkà ìṣá ìbínú máa wíyá. Ìṣọ́ Mariamu nìyẹn. Allah akbar. Kọ́wulẹ̀ ìhàkì lẹ́dí fi yíyá ń tẹrù. Ọ̀rọ̀ òdodo lọ́sọ fún yín o, ní tẹ́ ń fa mara yín lọ. Mo lọ sọ̀rọ̀ òdodo fún yín. Máa kẹ́nà lílẹ̀ ayé tẹ́fìdá mi ń wọlé dé. Ọlọ́ni ọ̀tọ́ kọ́ lọ́wọ́ bá bí ma. Subuhana. Ní mọ́ fọ́lọ́ ọba. Ìdá kọ́dọ̀ àmúrọ̀. Láti pàṣẹ kan. Fa iná máa yẹ kú lúlẹ́wù kún fàyà kún. Ó kàn sọ pé kọjọ́ ẹ̀kọ́ jẹ́ bẹ́ẹ̀ ni kọ́ dọ́mọ ni. Wa iná lọ́ha rọ̀bí wa rọ̀bú kún fà búdú. Ọlọ́ọ̀bà mi, ọba Allah náà lọ bá yín, oná nìkẹ́ ẹ̀sìn. Mustaqim. Yẹn náà ni ojú ọ̀nà tó tọ́. Ànábì Isa ni. Aleyhi salatu wa salam. Ìtẹ́ ẹ̀rí lọ́dọ̀ àwọn Mùsùlùmí. Anahu Abdullah. Abdullah, ẹrú sin ọlọ́run ní ṣe. Ẹni Abdullah. Ẹrú sin ọlọ́run ni mí. Wọ̀rọ̀ sóòlù. Ojúṣe ọlọ́run ni mí. Wọ̀ kẹlẹ́mátù àlọ́kọ́ ilà Mariam. Bẹ́ẹ̀ náà ni gbólóhùn ọlọ́run tọlọ́run fi sára Mariam ni mí. Wàrú mi ni hù.
be na ni emi ye ni lato de olohun oba kujube lo allah kusuke ni kujube lo be lo le fi ri nu suratul nisa ni aya 171 ka bo tolo ba le ko la so lori da bi mo wi pe anabi isa ise nda pe lolohun ke tata mu lolohun ya ahla alkitab la taqulu fi dinikum ola pe yin da fun ja saju e mo koja la nu esin wala taqulu ala allahi illa alhaq e gbo so npo na bi ododo innamal masih isa ibn maryam rasulullah eri masih maryam ojise olohun ni o kini ojise olohun wa kalimatuhu alqaha ila maryam o je gbono olohun ba da so si ara maryam wa ruhum min ati emi e lati olohun ba wa fa aminu billahi wa rusulihi e gba olohun ba gbo atawon ojise re ti sana je kan be ti mo ma na je kan be wa la taqulu thalathan e gbo so pe olohun meta e gbo se kini e mo so pe olohun meta e panuma Allahu akbar intahu khayran lakum dawa khayran lakum ke jambe lolore fun yin o inna allahu ilahu wahid to bolo ba dan ba yin soro bakana ni subhanahu mi ma bolo ba na subhanahu an yakuna lahu walad mi ma bolo ba na o tayo kun ni omo lahu ma fi samawati wa ma fi al-ard bo ti benu samati loloni wa kafa billahi wakila olonu to ni olugbekele eri lan yastankifa al-masih an yakuna abidan lillah olo ba ni ko rorun ko to ki sa wa so pohun ki seru olohun allah akbar wala al-malaikatu al-muqarrabu be na na malaika jan sumo lohun to kan so pohun seru olohun wa man yastankif an ibadatihi wa yastakbir to suruku kusi joseph olohun ba to wa se gberaga fasa yashuruhum ilayhi jami'a olohun ko jo po wa sodo won lapapo ta do suratu maryam ni aya 88 aya 95 ta bi ni pe nkan buruku gba ni ka ma pe omo mo lohun wa qalu takhadha ar-rahmanu walada olohun do gbo lohun ba obi ma laqad jittum shay'an idda olohun de gbe wa nkan buruku gba ni takaru samawati yatafattawna min olohun ni sama fe le tori e faya وتنشق الارض تلفه توري اف وتخر الجبال هدا اوكي فله توري اف توكا كو ودانو ادع للرحمن ولدا توري بي وان بي اومو مولون وما ينبغي للرحمن ان يتخذ ولدا كنتو بنا با كو بيما با لانو كو تو كو مي اومو اي كل من في السماوات والارض بوسي كانو دي بينو سماوات لي باتا باتا الا اتي الرحمن عبدا ادكو وا بو نو با ليرو جير فولون لقد احصاهم وعدهم عدا بوبو مي دي اولون با سي ما يونكا وان او سي ني يونكا تو كو انجو سي بي تو كو انجو سي توري دي لي لا فيري gbogbo pe ka ma so pe anabi isa omo olohun ni anabi isa olohun ni esin wo ti e gba laye rara ati e gbodo ba won wi agbon bana gbagbo ta ba to nu suratu maida gba to na ba le kola to nko aleko ni aya 72-73 e gba to na ba le kola to so gbogbo e pata na ora anabi isa ni to fi han wa akida to na isa igbagbo nu isa laqad kafara alladhina qalu inna allaha huwa almasih ibn maryam olon da do ti se kefiri en to ni olon ba na ni isa ma maryam wa qala almasih ya bani israila abudu allaha rabbi wa rabbakum isa gan so ma maryam eyin omo israili esin olon ba mi oba yin innahu man yushrik billah gbogbo ni ga ba se bo so olon ba wa qad harrama allahu alayhi aljanna Olorun ti sale jana lewo fun wa ma awahunna ina ni leru won ama li zalimina min ansa ko se jona elebo alabuzu ko se jona lowo laqad kafara alladhina qalu inna allaha thalithu thalatha Olorun da to ti se kefiri en to pe Olorun ba ni eketa Olorun wa ma min ilahin illa ilahun wahid Olorun ko so lo ba me okan na ni onasi ni wa illa yantahu amma yaqulu ti o ba lo jawon pa nkan ti an wi je npe Olorun meta ya masanna alladhina kafaru minhum adabun alim Olorun awon ti o gba se kefiri si Olorun bayi Olorun ba ni kala ya Olorun ba gba won mu lori gba pe Olorun ni meta
afala yatubuna ila Allah sen tun ba so do Allah ba ni yastaghfiruna kes wa buriji fọlọ wallahu ghafurur rahim oba de buriji ni oba ti keni ni ta ba to wa ya 17 so do maida atun ri nbe na ege bi to Olorun lori pa na bi sa se ero Olorun ba ni se ki so mo Olorun لقد كفر الذين قالوا ان الله والمسيح ابن مريم قالوا الناس كفر جان بي عيسى لو ما اولون جان بي ني اولون قل فمن يملك من الله شيئا لو ني تالو ني كان كان تو لي ني كان كان لودو اولون ان اراد ان يهلك المسيح ابن مريم تو لو باسي تن لاتي با عيسى مريم تو باسي لاتي بارون وامه ومن في الارض جميعا اتي يا رد مغبو لوري لي باتا بابا لو با في با ورون ولله ملك السماوات والارض وما بينهما وسن تو ني كبا تي غبا وان لي اولون با ني كبا سما تي لي تي بلان مغي دي ميجي سما تي لي يخلق ما يشاء دان تو با وني والله على كل شيء قدير bunkani eleyi onani kisotu Isa bin Maryam alayhi salatu wasalam itan renu igbagbo amusun inu enu tori die gbogbo ti nbe ntaye tawon kise ni nse kokan wa ko se kini kokan wa ege bi muslimi muslimi ta ba tin da ko re alayhi salatu wasalam alayhi salatu wasalam ta ban kan wa nabi olon aka le firi awan ni fere nbe nu awa tan so Isa ama so Musa le bala do Christian because of Muhammad because of Bakri ani sura al-Quran al-Karim suratu Maryam ya Isa lon to be sorry tori de eleyi ile la firi pe ba wa si godo ri niyan tori de oro Christmas ko se kini ko ka muslimin la kun dinu kun wali yadin a pe ka ba won yan ja ka ma lo pele pele wa sugbon eku odun be yen ajo nsodun ajo nwole wode islam wa o ti faramaru yen eleyi unani kata fe so wa gebe muslimi lori agbani pe lakun dinu kun wali yadi odun olodun re muslimi odun tunu odun olodun re muslimi odun leya odun olodun re muslimi ojo jima kujbe lo eleyi nani kata fe so fun wa abe olodun baba leke ola to fun alanfani teleyi ta to so yi atentu to bo dada ki asoro da kagboro lo madu aladana subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk